èèyàn wa. ẹ dákun ẹ̀yin èèyàn wa. ẹlísìntì. ẹ dákun ẹ̀yin èèyàn wa. ẹ dákun ẹ̀yin èèyàn wa. a fẹ́ bá yín sọ̀rọ̀. ẹ súnmọ́ ẹ gbọ́ àwọn ẹ̀dùn mi. ẹ súnmọ́ ẹ gbọ́ àwọn ẹ̀dùn mi. ọkú ọmọ ọmọ Bọ́lájí. lóun fẹ́ gbére tí mo wí ń jọ sí dé. lóun fẹ́ gbére tí mo wí ń jọ sí dé. pẹ̀lú òkú olórin tí èkí lòlò. Sọlọ́mọ́ ń gbà pé lọ́rin. Ìsọ̀lọ́mọ́ ń gbà pé lọ́rin. Ayélujára ògbórin. Ayélujára ògbórin. Sọ̀látọ̀ jìnnà láwọn tí wọ́n ń jà ń sún mọ́ ọmọdé jẹ́. Ìsọ̀látọ̀ jìnnà láwọn tí wọ́n ń jà ń sún mọ́ ọmọdé. Àmín. Wọ́n mọ̀ ní ọlọ́rọ̀ bẹ́ẹ̀ níbomi. Wọ́n mọ̀ ní ọlọ́rọ̀ bẹ́ẹ̀ níbomi. Nọ́mbà wọn ni ọ̀jáde. Ọ̀gẹ́gẹ́rẹ́ wọlé ojú dá. Ọ̀gẹ́gẹ́rẹ́ wọlé ojú dá. Ìpinnu tánlẹ̀. Gbogbo ilé tí wọ́n fi dámọ̀ èyí sì wo. Gbogbo ilé tí wọ́n fi dámọ̀ èyí sì wo. Kò wí fún ọ, kùtẹ́ẹ̀rù. Ẹni àní ọkùnrin ò múná lọ́wọ́. Ẹni àní ọkùnrin ò múná lọ́wọ́. Náà ẹni àní ọ̀pá ni ọmọ bẹ́ẹ̀. Ẹni àní ọ̀pá ni ọmọ bẹ́ẹ̀. Bí bá rọ̀bẹ̀ lọ́wọ́ ẹ̀ wọ́n pariwo ni. Ẹni akìrànmọ́ ò lè dákẹ́. Ẹni akìrànmọ́ ò lè dákẹ́. Àlàkà bọ́sẹ̀ díẹ̀ máa fèfè sí. Àlàkà bọ́sẹ̀ díẹ̀ máa fèfè sí. Ìtọ́lọ́ ògún má fi rẹ̀ ṣépè máa ọlọ́lá ti dá. Àlàní máa fi rẹ̀ ṣépè máa ọlọ́lá dájọ́. Àlàní máa fi rẹ̀ ṣépè máa ọlọ́lá dájọ́. Ọba tí àgbà kí wọ́n á píìlì. Ọba tí àgbà kí wọ́n á píìlì. Àpíìlì kẹ̀ níwájú ta ni. Àbá olè mi ẹ̀ ń tó lọrin. Lọ́dàgbọ́nà. Ṣé bẹ́ẹ̀ náà lẹ ẹlùkùn mi? Àní ọkọ̀ mi ń dàgbà. Bàbá olè ló ní àpẹẹrẹ o. Lọ́dàgbọ́nà. Ṣé bẹ́ẹ̀ náà lẹ ẹlùkùn wà ní jọ́bí? Bàbá olè yẹn ẹjọ́ ṣẹ́yìn náà lẹ ẹlùkùn mi ní jọ́bí. Bàbá olè ló ní àpẹẹrẹ o. Ṣé bẹ́ẹ̀ náà lẹ ẹlùkùn wà ní jọ́bí? Ọmọ orin tó ń lọ, Ìṣọ̀lá ají láàárọ̀. Aláàjì tó débẹ̀. Lóòótọ́ ti ń kọrin. Sọ̀rọ̀ fún ẹgbẹ́ ìlọrin. Ọmọ àníkẹ́ àgbé ọmọdé náà lágbóyọ̀kí. À ń lọ yọ̀ ajá ń mọ̀ tí orin bàbá lágbóyọ̀kí. Ìṣọ̀lá ọmọ Muhammadu. Ìgbà tí wọ́n náwó ìjọba kí lára òkú fi ṣe. Adúró ti fi di kóògùn ọjí ọmọ Muhammadu. Hákàlí. Bàbá olè ló ní àpẹẹrẹ o. Ṣé bẹ́ẹ̀ náà lẹ ẹlùkùn wà ní jọ́bí? Àdìlá mi jọ̀wọ́ o, ṣeré náà la tàtẹ̀lé lówó dé. Lọ́gbàdé onírin. Àdìlá mi àpẹẹrẹ o. Ṣé bẹ́ẹ̀ náà la tẹ̀lé lówó dé? Àdàlé ẹlẹ́rìn. Àdìlá ẹlẹ́rìn. Ọmọdù onírin. Àkàndé onírin. Àlàbí onírin. Àlàbí onírin. Amọ̀jí màmá Àlàbí màmá nira dùlọ́gbà. Ọ̀dọ́dé olówó ńláńlá ẹgbẹ́ tani. Ṣáàtẹ̀ lámáyọ̀ Àdìsá. Àdìsá tó lómi. Àdìsá mi àpẹẹrẹ o. Ṣé bẹ́ẹ̀ náà la tẹ̀lé lówó dé? Àdìsá lámáyọ̀ ọmọ bàbá mi ni. Àdìsá ọ̀gá tó kó wọn gbogbo mọ̀lẹ́bí ẹ̀. Owó pọ̀ lọ́wọ́ ẹ̀ ní yẹ́rí ṣe. Bàbá olè ló ní àpẹẹrẹ o. Ẹ Muhammadu. Ṣé bẹ́ẹ̀ náà la tẹ̀lé lájílédé? Owó dé onírin. Ẹ pẹ̀lẹ́ o Àdìsá. Ṣeré náà la ni mo tẹ̀lé lérí lé níjọ́sí. Àkíkà. Ilé olè àpẹẹrẹ o. Ṣé bẹ́ẹ̀ náà la tẹ̀lé lórílé? Àdìsá ká máa gbọ́rọ̀ yìí. Ń gbọ́. Okùn náà ojoojúmọ́ ní fún mi lówó lé ní fún mi ní Ìlọrin. Ọlọ́run ó jẹ́ ọmọ ìrí ṣe sí. Àwọ̀ àwọn àkàndé nípa ẹlẹ́kùn. Àdìsá ti méjì tó lówó lọ́dún àdé. Ọlọ́run ló pe tiwọn bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n lówó
pẹ́ nìkan kéré ẹran ọ̀la bàbá wọn ìní ń bẹ lára gbogbo wọn. àti àdìsá òkì ọmọ jímọ̀ ọmọ mò ní àmọ́ra fa. àdìsá ọmọ mò ní láti ẹlẹ́rin. owó lè lè pẹ̀lẹ́ o. ilé Muhammadu ilé Muhammadu. àǹfààní fọdún àdé ti ń fún mi lọ́wọ́ ńláńlá. ẹni tí báàbò mi ti máa ń kí mi ẹ má kí mi náà ní ìpáyà. kí láǹfààní owó bíbọn yẹ̀yẹ́ lásán. lẹ́o. ìnáwó ọkọ̀mọ̀sẹ́ wà pẹ̀lú ọdún àdó tí ṣe ń tó tóbi fún wa. àdìsá ẹ̀dọ́ dúró ti ní pẹ̀lú fẹ́wọ́ ń yọ sí bàbá lọ́dún àdé àdúpẹ́ pọ̀. ọlọ́run ó dúró tó náà. bàbá ìlú mi yà pẹ̀lẹ́ o. Bàbá yìí. Àfọlábí ẹ̀rọ àdárú. ìṣọ̀lá ọmọ àbílẹ̀ dàrú. Ìṣọ̀lá ọmọ àbílẹ̀ dàrú. àfúà. Fọlábí lọ́wọ́ ti dàrú. Ìdásí lọ́wọ́ ń wọ́rù. àkíkà láyé ọ̀rẹ́ mi ọ̀rẹ́ gbogbo wa ni. lẹ́ lẹ́. Ìṣọ̀lá ọmọ àdèmọ́ra ọmọ náà lábárí. Bàtàlì tí àjẹ̀mbá ní ọmọ aládìẹ nínú wa. àkíkà. Àfẹni tí ọba tọ́ títí ìlà wọn lọ. àkíkà àkíkà. àti ọmọ Bọ́lájí pé púpọ̀. Ìdáwọ́rù ọkọ̀ tẹ̀lé ni. Aláàjì ìdáwọ́rù oníṣẹ́wọ́ná. Àlísí àbà. Sábà mo dúpẹ́ púpọ̀. Ẹ̀wọ̀n àbámọ̀lá lẹ́tẹ̀nu mẹ́tìrẹ́ àwọn àkúgbẹ́ yìí. Èrò mẹ́rin lè èrò dákun jẹ́lé ọgbọ̀n nù bàbá. ọmọ etí ló kà mọ́ lè ní ọmọ ìdálà tó ní. Lẹ́. Ìmẹ̀lánà akọrin. Àti ìlàbàlà nípa ọlẹ́kùn. Sábà ooru. alọ́tí òyìnbó lé bí ara àṣàrà ọmọ náwó bí ara àgànnágbèrè. Lẹ́sàrà. Ìyàdógún ní mọ́tò ọkọ̀ Mọ̀nsúrà ní mòró ń dúpẹ́ ẹ̀jọ́ sí. Ìyàdó mọ́tò ọdún mi tirẹ̀. Ayẹ́rọ̀ àwọn ọkùn ìyàdógún mọ́tò ọkọ̀ Sàbí ọkùn náwó mi. Àti ayẹ́rọ̀ àwọn inú ìrọ̀ Níbàdàn nílẹ̀ ọkọ̀ wa. Ìyàdó ògùn ọlọ́run nípa ọlẹ́kùn òdúgbẹ́ gbọ̀. Amọ́dàpá sóbinú, amọ́dàpá sóbinú. kájàdí àkànní. Mọ́ẹ̀bí rẹ̀ ń àjàdí, olúlódò ṣẹ̀bí. Amọ́dàpá ṣẹ̀bínú, amọ́dàpá ṣẹ̀bínú. Olúlóbi sí àjàdí, amọ́dàpá sọ̀bí. Amọ́dàpá sọ̀bínú, amọ́dàpá sọ̀bínú. Láyé àjàdí, amọ́dàpá sọ̀bínú.
sọ fẹ́rẹ̀ mi kí n tó kọjá sáré egun. Kàrímù òye wọlé o. Àkàó ọkùnrinwó mi. Ọ̀rẹ́ mi àkàó ọmọ àlájì. Owó nù ni. Mo lè sọ fáfúrò rẹ̀ inú sáàbí ibù. Àdé ọ̀gá ló kì í ṣe. Àdé ọ̀gá ọlọ́run nípa ilẹ̀kùn olúwa ìwélégbèrin. Àkábí ọ̀la lọ́rọ̀ lẹ́rẹ̀gẹ̀dẹ̀ àyìndí ọ̀gán. Àdé ọ̀gá inú sáàbí ibù. Fún mi. Ọmọdàgbà gòbínú, ọmọdàgbà gòbínú. Mọ́rí Àjàdí, ọmọdàgbà gòbínú. Àjàdí àkàn ó ṣeun. Ọmọ mọ́bìnrin ààrẹ ògùn. Àjàdí Adégbè àìrò ẹ̀dúgbẹ́. Àjàdí ọmọ lè fọ́ọ̀mù ààrẹ ògùn. Ọ̀rẹ́ mi Àjàdí ti ń kọ́lé bàbá ẹ̀ lọ́wọ́. Ọmọ mọ́bìnrin ó ṣeun ẹni wà láàrẹ ògùn. Ọ̀rẹ́ rẹ̀ mi ni. Àtàtàkọ̀ ọmọ tó lówó. Lẹ́gbẹ̀ẹ́ sọ̀rùn mọ́ lẹ́kùn oko. Àjàgàjìgì ara gbogbo kìkì ogun. Ọ̀rẹ́ mi àtàndá ara ìlọ́tọ̀ lọ́wọ́ wa. Ọ̀rẹ́ mi àtàndá ara jágùsì èèyàn pàtàkì. Ọmọdàgbà gòbínú, ọmọdàgbà gòbínú. Mọ́rí Àjàdí, ọmọdàgbà gòbínú. Àtàndá máa ń ṣe sígbọ́ lẹ́rùn àtàndá ara jágùsì. Gbogbo ara ní fi ń gbọ́. Àtàndá ọmọ káàdì ọmọ kẹlá ní ọmọ olókọ́ bá àtàndá ọmọ káàdì lọ́fẹ́ràn wa. Mo lè sọ fún mi nílé àgàrà. Babátúndé ní àgàrà. Ìṣọ̀lá ní àgàrà. Àkàó ní àgàrà. Mọ̀lọ́dẹ́dẹ́ ní àgàrà. Ayé sí ní àgàrà. Ayé màkẹ́ ní àgàrà. Ìyá àgà ní ìlú àgàrà. Àlàájì iṣẹ́ àkàkàn nílé àgàrà ni. Babátúndé ara ní àgàrà. Ìṣọ̀lá máa jiná tútọ́ bàbá jà. Bọ́lá bàbá bàbá ọjà ìfẹ́ lọ́dún ni kwara tó kọ́ sọ́kù. Ìfẹ́ lọ́dún ló lóògì o. Ìṣọ̀lá bàbá Túndé. Ọ̀rẹ́ wa jiná tún lóògì o. Ìṣọ̀lá lè ná o. Fàdí. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kí wọ́n rẹ̀ mi ilé àgàrà. Olórí rẹ̀ lọ bá kan. Àjàdí ìkọ́ ọlọ́run nípa ẹlẹ́kùn. Ẹkùn ìnáwó ilé àkàrò ẹ̀dùgbẹ́. Ọ̀njẹ́ ìmú ìsọ̀rọ̀ balẹ̀ àmúrẹ́ nìkan mi nílé àgàrà. Ọ̀rẹ́ mi Ìṣọ̀lá máa jiná dúdọ́ bàbá jòrò kí. Ṣọlá tó lóbìnrin alárafá mi ni. Mo lè sọ fún ìyá mi bí mo bá délé. Ìyá mi Ayọ̀ká ara Màsúdó èèyàn pàtàkì. Ayọ̀ká alámọ̀yọ̀ àzòkúnrò ẹ̀dùgbẹ́ lọ́kẹ́ ọlọ́run nípa ọlẹ́kùn ẹ̀mọ̀ sólógè rẹ̀. Alájà Ayọ̀ká. Bẹ́ẹ̀lẹ̀ mi pé káfíńtò ìdọ̀fìàn. Ìyàdá ọkọ̀ sẹ́lẹ̀ ọkọ̀ sára ìyàdá bàbá sára fàdọ̀fìàn. Pẹ̀lú ọ̀rẹ́ mi àtàtà ilé àyíká ká ń dọ̀fìàn. Ó yẹ sọ̀rọ̀ mo dúpẹ́ gidigidi ẹkú ìyàwó iṣẹ́ àgbà. Èèyàn ní jìnnà dùlọ lọ́rọ̀ kí o Ìṣọ̀lá bàbá Túndé. Àjàdí káàkú náwó mi bọ́bá pẹ́ ṣeun. Kọ́ni lẹ́yìn pa lókun dání mọ́. Àmọ́ oníkùjọ́ ìdámọ̀ nípa ìrìnwó máa wọ́jọ́ kúlé gbàlùkànyà. Àjàdí àkàn ó wù mí máa lájàdí kọ́. Pé púpọ̀, pé púpọ̀. Yàyà rò kí ẹkú náà ó rí olólọ́pọ̀ wa. Yàyà rò kí ọlọ́run nípa ilẹ̀kùn. Ọ̀rẹ́ ibùdó rẹ̀ ni ọmọ mọ́lẹ̀ ọmọ alátẹ̀rín. Àkànní òkú tó gba sàrà níwájú ọjọ́ ńlá ń jọ sí. Àkànní ibùdó rẹ̀ ẹni dúdú di bàlámì di bàláyàgì. Lọ́lájà àkànní erí. Ìyàtẹ̀ erí. Àtàtẹ̀ erí. Àlàyé erí sàlámù erí. Àkànní ibùdó rẹ̀ ọkọ̀ wa ni. Ọ̀rẹ́ mi àkànní ọmọ ràmánù máa ń lé wa mo dúpẹ́ ọjọ́ ẹsẹ̀ pọ̀. Àtàní ò ní débi náírà rẹ̀. Ajá ìlọ́kùn alágbẹ̀rẹ̀ ló fẹ́ ọmọ orin lórí lọ. Àlà ògbó òzò ní ilé àgbà. Àìlá ògbó òzò ní ilé àgbà. Adé
olóròmù onírin kò sẹ́ni ọmọ gbàdá má sí tó dùn lẹ́lẹ́ apá ẹ̀dá gbàdọ̀ ọkọ̀ àdìgẹ́ òṣèlú alájà ńlá ọkọ̀ Fatima. ó jẹ́ wọ́n jẹ́. iná dùn lóró kí o ìdọ́là bàbá. ayé alábí arábùdá ẹ̀ ṣeun ayé alábí ojú oní tì í òdùgbò ẹjọ́ sí ẹsẹ̀ pọ̀ wọ́n bá náwó láti jẹjẹ ni. wọ́n fẹ́ràn wa ni. Gani yóò kí. Àtàkùn ọmọrin ni àwọn ẹlẹ́lẹ́rí ọdẹ. Àwọn ẹlẹ́ àkàn àwọn ẹlẹ́wọ̀n àgàrí mú ẹlẹ́gẹ́. Ọmọ mẹ́kídà mi nílé ìlérí ọdẹ ni. Ìjọyà ó rí Anadu ọmọ olódodo. Ọjọ́ òun ẹrù dẹrù lágbéyànjú. Kàrímù ọmọ èṣù máa jí mọ́ yàrá bí sàlẹ̀. Aládì èbó aládì àmọ̀ kòkò. Lẹ́o. Àbí tí àrẹ ló ti rẹ̀ jẹ́ yàtọ̀ nínú. Bọ́lẹ̀ sáfárẹ́ ní dọ̀kan ẹ̀sìn. Ara ìdílédé ìṣe gbogbo wa lóore. Aládìgbògùn ní dáhùn lóhùn bàbá àṣìdá ìdílédé. Ògùn lọ́kọ̀ mi, abẹnú ògùn bọ́bọ́bọ́. Èmi ọmọ máa fojú dí o. Ogun jáde ewé lókun kan láàbòbìnrin dòwò pọ̀. Yẹ́rà máa tún. Ti ń bí mẹ́tọ́yé. Bàbá Lájílédé ọkú. Ọ̀fọ̀rọ̀ gbogbo sáwọn ní òòó àlámọ̀ sàádàtú Lájílédé. Ti ìtàkásán ní. Kàfàní Abúnáwó mi, ó dúpẹ́ gidigidi. Àkànbí òkun ọlọ́run nípa ọlẹ́kùn. Àkànbí tó fún iṣẹ́ àkàlà ayé ẹ̀mí. Àkàbí ọkọ̀ àlàájá. Lẹ́ o. Àyà ẹ̀mí ni olùkọ́ àdáńdá máa jára tó òkè ya. Lẹ́ o. Lẹ́ o. Ìfọ̀mọ̀ lọ́fẹ́. Wí lóde. Ẹ̀yin lọ́mọ ọkọ o, ẹ̀yin lọ́mọ ọkọ wa. Olùkọ́ àjọ bí o, ẹ̀yin lọ́mọ ọkọ wa ní. Ẹ̀kíjì máa fún mi. Pẹ̀lẹ́ bàbá yìí. Ẹ̀kíjì máa fún mi. Kí bàbá Àdìsá ọ̀pàdé. Ẹ̀kíjì máa fún mi. Àbí ọmọ Muhammadu. Ẹ̀kíjì máa fún mi. Àdìsá ọ̀pá mi náà dùn. Ẹ̀kíjì máa fún mi. Kí bàbá Àdìsá. Ẹ̀kíjì máa fún mi. Àlàbí ọ̀gbẹ́ ọkọ̀ mi ní wájú.